wa ní dáadáa ọlọ́wọ́n bá ọlọ́jọ́ ènìyàn á gbà fún wa. Àwa ní gbọ́kú ọmọdé o, a ní gbọ́kú ara wa, a ní gbọ́kú ọ̀dọ́. Tàbá máa gbọ́kú àwọn àgbàlagbà wọn dàgbàdàgbà wọn dògbò, àwa náà la máa gbẹ̀yìn wọn. Lágbára Ọlọ́run, àìsàn tí ò gbóògùn Ọlọ́run ò ní fi ṣe wá o. Lágbára Ọlọ́run, gbogbo dáadáa ta fẹ́ kí ibi dáadáa ta fẹ́ káwọn ọmọ wa dé, wọ́n á débẹ̀ wọ́n á jù bẹ̀ lọ. Àwọn tó jẹ́ bí alágídí ni wọn Ọlọ́run ọba ọlọ́jọ́ ìnábàwà rọ̀ wọ́n lọ́kàn. Ìlú Àgbàdo ti ń tutù, ó ti ń túbà, ó ti ń túṣẹ, kì í ṣagbára wa bí ìṣagbára Ọlọ́run. Àìlérí bọ̀mọ̀ Ọlọ́run ní jẹ́ ká rí o. Gbogbo dáadáa tí ó ń tilẹ̀ jáde t'Alágbàdo yìí náà á wá gbé gbogbo wa o. Á máa gbé wá sówó, á máa gbé wá sọ́lá, á máa gbé wá sí ìtura. Ní agbára Ọlọ́run ọba gbogbo wa àní yọ sọnù gbọmọ wọ. Àjọ máa ṣe pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ní pẹ̀lú òkè Elédùmarè. A rí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀ o. Ọdún náà tajẹ̀ wá ń ṣe, a ti fi orúkọ Ọlọ́run bẹ̀rẹ̀. Lágbára Ọlọ́run ọba orúkọ Ọlọ́run náà la fi parí ẹ̀bẹ̀ pé gbogbo wa ibi kíbi ta lè tiwa náà àdébẹ̀ láyé àtàlàáfíà. Ohun tí a fi lẹ̀ sílé ànídélé bá o. Ẹ ṣé o, ẹ ṣé ọmọdé tán o.